Àwọn tó máa lọ kọ́kọ́rọ́ mọ́tò dà, àwọn tó máa sílé, àwọn tó máa gba visa, kóṣù ta wà yẹn kó tó parí, ìyẹn February, ó yáwó ojú ẹni kan sọ fún pé bí eré bí àwàdà wúwo bá jù yí lọ. Ṣé kọ́kọ́rọ́ yẹn nìyẹn? Kọ́kọ́rọ́ tó bá ń bẹ lọ́wọ́ ẹ̀ ò lè nà sókè, kò bá jẹ́ kọ́kọ́rọ́ ọjà tó ń tà. Kọ́kọ́rọ́ ibiṣẹ́ kọ́kọ́rọ́ ilé dọ̀tún bí wú bí kọ́kọ́rọ́ mọ́tò yẹ ó yànà sókè. Ó yọ sọ wípé bí eré bí àwàdà owó ga jù ọ lọ. Bí eré bí àwàdà owó ga jù ọ lọ. Ó yọ sọ pé àjù àjáwé ju àjáwé. Pastor Asetrebo. Ju àjáwé Abraham Adonega. Ọlọ́run o. Ìwà Yahwe Adáwọ̀ Omega. Ọmọ ìrì ó yá sọ pé. We are the choose the generation. Sọ̀rọ̀ sókè. Ọ̀là ló ń bu ọ̀yà. Ẹ bá mi pariwo. Ọ̀là ló ń bu ọ̀yà lọ́la. God has given me. Àdóhùn ọ̀yà. Àdóhùn wá ṣe ṣayà. Kí lẹ wí bẹ́ẹ̀? Wẹ́rí ṣe ṣayà. Wẹ́rí ṣe ṣayà. Àdóhùn ọ̀yà. Àdóhùn wá ṣe ṣayà. Ẹ sọ̀rọ̀ sókè. Kúrò bẹ́ẹ̀ yẹn náà. Àrí ilé ṣayà. Wo bí àwọn kiri dá. Àwọn kiri rẹ̀kú. A ní ìwé láìpọ̀ fẹ́ bọ̀. Àdóhùn ọ̀yà. Àwọn kiri báwa. Àwọn kiri rẹ̀kú. A ní ìwé láìpọ̀ fẹ́ bọ̀. Àdóhùn ọ̀yà. Kọ́mọ sí gidó. Àdóhùn ọ̀yà. Kọ́mọ sí gidó wọ́n sì gẹ̀. Kọ̀tà mi. Kọ̀tà mi lè ríra o. Ọdún tí mo wà yí. Bàbá ọlọ́dún ayọ̀ mi. Nígbà àbí òdí yé. Sọ̀rọ̀ àwọn àmàlì báyìí. Èbọ́dì sókè.
kami seko kami le kilo wi odun ti mo wa yi na na du wa ya boya so pe odun ti ma lo odun ti ma ko le odun ti ma ro le ra mo to bi ele bi bi yo se boya so wi pe baba jade lo si la oru baba jade lo si wa oru baba jade lo si dusu baba jade lo si aluwa o olorun o pare pare jesu pare oluwa o baba daye pare aye mi wa pare pare jesu pare.